mo mórè rẹ̀ mo mórè rẹ̀ pé ó dá mi sí o mo mọ̀ ọ́ lóore. Mo mórè rẹ̀ mo mórè rẹ̀ pé ó dá mi sí o mo mọ̀ ọ́ lóore. Lórí ọlọ́jọ́ ìbí la ṣe ń dúpẹ́ bàbá la ṣe ń kọrin wípé àní mo mórè rẹ̀ mo mọ̀ ọ́ lóore pé ó dá mi sí dọjọ́ òní. Mo mórè akọrin mo mórè rẹ̀ mo mórè rẹ̀ pé ó dá mi sí o mo mọ̀ ọ́ lóore. Tẹ́milọ́rùn Akéwì ẹlẹ́gbẹ́ jálọ ẹjáde lé olólè èèyàn tó gbayì tó tún ní láárí. Ọjọ́ bí ló pé ẹjáde lé ẹnìkan mi onínúure. Nítorí èní ní sọjọ́ bí Owolabi Samuel Olúwaṣèyí PSV alára ẹ̀ka sọkọ́rùn ẹ̀jẹ̀ lọ́ba àṣàyẹyẹ. Ìlẹ́ ogún ọdún ọmọ modakeke akoraye ẹ̀yẹ àkọ́tí ń fọ̀n bí èèyàn ó ti sọdún èyí náà bàbá dominion kó o páláyé kórìjó tún ṣe tẹ̀mí. Olóríire ẹ̀dẹ́ èèyàn ni mò ń kí lọ́wọ́lọ́wọ́ ọmọkùnrin tó dáa tí ò ní rọ́nú Olúwaṣèyí àdọ́gbadélé ọkùnrin tó dáa tí ò lábùkù. Mébí gbogbo ọjọ́ kẹrìnlá oṣù kẹsàn-án mébó lọ́jọ́ bí rẹ Samuel ìrètí rẹ ò wá ní já sásán kó sàmì ẹ̀. Ọlọ́jọ́ bíi tòní lè bí Ọlájùmọ̀kẹ́ ló pè mí ó ní Tẹ́milọ́rùn wá bá ń kí Olúwaṣèyí olóríire. Ó ní wọ́n bá ń kí Samuel gọ́ngọ̀ tí ó lò ọkùnrin wàwà wówó tún ní ìbọn délé bàbá rẹ̀. Ó yá jẹ́ kí ọ bí ológun ẹrú mo ní o jẹ́ kí ọ bí oníwọ̀fà ọgbọ̀n. Ó yá ní modakeke nílé bàbá rẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Sábà Daniel ló fún modakeke ọmọ modakeke sábà Daniel ló fún. Modakeke akoraye ọmọ ogun tẹ̀lúdó Samuel ọmọ akíkanjú lójú ogun. Olúwaṣèyí ìwọ lọmọ modakeke ọmọ arógun màsà ọmọ ogun so wápọ̀ ní modakeke ilé ọmọ ẹyẹ àkọ́tí ń fọ̀n bí èèyàn. Ìlẹ́ ọmọ ọ̀gbàgbà tí ń gbẹ́rọ̀ ọ̀nà ọmọ àfèdè ìjìnlẹ̀ bẹ́yẹ oko sọ̀rọ̀. Ìlẹ́ ọmọ àfèdè ìjìnlẹ̀ bẹ́yẹ inú ìgbẹ́ sọ̀rọ̀. Mo ní bí a kò bá méjì àkọ́ bí abola rí ẹja kúkú mọ́ ọkọrin tẹ́yẹ oko ní a mọ́ ọkọ. Orin wo lẹ́yẹ oko ní a mọ́ ọkọ nílé bàbá tó bí ọlọ́mọ. Ó ní sábà Daniel ló fún modakeke ló ti wá sábà Daniel ló fún. Ó yá jẹ́ sáré délé ìyá tó bí ọlọ́mọ torí ènìyàn kì í nílé bàbá kó má ní tìyá ẹ̀. Ó yá ní ìpédùmọ̀dù nílé ìyá tó bí ọlọ́mọ. Ìlẹ́ ọmọ ìpédùmọ̀dù ọmọ òròrú ọmọ àjàtẹ́sùn Samuel mébí wọ̀rọ̀ ọmọ mo lépo nílé mo jẹ láfunfun. Ẹ̀yin lọ́mọ olóòjé ń petu mi bẹ́yìn lọ́ máa pàjá fún wọn láwọn jẹ́ bàbá yẹn là ní mo gbòòwò òsì gbọ́dọ̀ jẹ́ yẹ̀gà. Ẹ̀yin lọ́mọ òkú ọmọ wòyíra kó mọ̀ bá ẹrúkẹ́rú abilala lẹ́nu. Òkú ọmọ wòyíra kó mọ̀ bá ragbákígbá ìgbákígbá kẹ̀kẹ́ ní sọ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọlọ́jọ́ bíi tòní mo ní pẹ́pẹ́pẹ́ lọ́mọ owó ṣe nílé arówà pẹ́lẹ́yẹ ojú rẹ̀ ò ní rí bí àfẹ́pá lọ́mọ aráyé ń fẹ́ náà ọmọ aráyé ò ní fẹ́ ọpa. Ó ti wù kó o pẹ́ láyé tó o ò ní mo sì mọ̀yà bó sì wù kó o wá pẹ́ láyé tó o ò sì ní mọ sàárè ọmọ. Àní o ti sọdún èyí náà kó o ṣe tẹ̀mí sí nínú owó nínú ọlá nínú iyì nínú ẹ̀yẹ bó ti wù kó o wá dàgbàdàgbà tó lọ́lọ́ ọlọ́run ọba ò sì ní fòsì lògbà. Tán bá wá níta ló kéwì yìí fún ọ kó o sọ fún wọn wípé Tẹ́milọ́rùn Akéwì lèmi jẹ́ ọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀kọ́ ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́ kàrí ọ̀rọ̀ mo gún Jẹ̀ṣà sóró.